Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ìbàdàn ìlú lágẹ̀lú sọ̀gbọ́yọ kẹ́niyàn máa gbọ́rùn níwájú ológun. Ọmọ olókè gun òkè kan tí ń bẹ nípẹ̀kun òpópó Ìbàdàn mẹ́sì ọkọ̀ nílẹ̀ Arólú owó. Nílé Olúyọ̀lé níbi olè bẹ́ ń jàre olóhùn láyé ọ̀dọ́ sí lóde òní bẹ́ẹ̀ èèyàn gbóhùn olóhùn onítọ̀hún wá sí káàbùkù. Ìbàdàn máa jó rọ́sùn ọmọ agbọ́ ṣáṣá tó kọ tí yóò ṣá ọmọ agbọ́ yàyàmáyà ọmọ aríkẹyìn ọgbọgbọ òjò lárómiwẹ nílé Arólú owó. Ìbàdàn ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọwọ́ kẹmbẹ rẹgìjà àkìíwáyé ká má lárùn nǹkan lára ìjà gbòòrò lárùn bàdàn. Àgbàlá Ògúnmọ́lá kúkú ti tó kòkó sáré ẹ̀yìn lọmọ olùpín ìmọ̀dé sọ̀gbọ́yọ kẹ́niyàn máríkẹ́yìn hàn gbọ́ngàn ṣebí kẹ́hìnmí wádìí kẹ́yàmúṣẹ́ ẹ̀yẹ ọmọ oníkí ẹ̀yìn gẹ́dẹ́ ọmọ ẹ̀gún di mẹ́fà ló kólé. Èmi níṣe tóbìrì ohun máa wo pàkàdé mẹ́fà nígbàlẹ̀ èmi níṣe tóbìrì ohun máa wo ẹ̀wù di mẹ́fà mo yóò gbogbo ẹ̀wà ṣe gbogbo fìlú kámi lára bí àjẹrẹ. Tó bá sọ pé Ìbàdàn tí ó gbójú lógún ẹ̀rú fún wọn pé bàbá yín sóhun ló mú bàbá tiwọn lẹ́rú lójú ogun. Ìbàdàn májàmájà tó ń ṣe ta ní kára wájú lẹ́rú ìjà gbóró lọ́ra wọn Ìbàdàn o. Ọmọ àgẹ̀sì kò nù lé orígun mẹ́rin ní ìlú ní o. Ìbàdàn bàbá yín lónìí mẹ́rìndínlógún ìdí ọmọ àjẹgbé yóò fi ìkara wọn fárí mu. Ìbàdàn ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá bẹ́ẹ̀ bá dé Mèsì ọ̀gọ̀ ẹ̀yin ẹ bèrè pé bó náà ń pè lógún kan ogun kan lomi ìlú Ìbàdàn ẹlẹ́yẹ ẹlẹ́lọ́ omi títẹ́ ẹrú tá ọmọ ń pọ́n ọmọ má ṣèjì rẹ̀ lomi abùkùnkùn ẹ nílé yín gbógun pápá ń pàbàdàn kúdẹ́sì yóò gbè wọ́n lọ́jọ́ kọjá ní kẹ́dùnmárí ó jẹ́ kúdẹ́sì lórí àwọn ọmọ láyípo Olúyọ̀lé ọmọ àjọ rọ̀ṣù. Ìbàdàn wá ní bá ní sọ̀rẹ́ àìníran ní lọ́sọ́gun òkè kúlùkù tá a fi bọ́ sábàrí ìgbósùrù sí bàbá wọn bíbọ́ ológun.